101.7 FM àwọn bàbá wa ní táwọn ń lù yìí bí ìdárayá ni yàtọ̀ sí ìdárayá ara ìdárayá ọkàn ìdárayá èrò ìdárayá etí ìdárayá àṣọwọ́ronú àti ìṣípayá àti àgbékalẹ̀ ẹ wo nínú abala tá a pè ní ohun àwọ̀ ajá ṣẹyìn lásẹ̀wélé káwá padà sórí abala kan tá a pè ní sàkún àwọ̀ sàkún àwọ̀ wọn ní tá a bá ta àmọ́ tọ́ ni tá a bá ta àmọ́ tọ́ ni torí tá a bá tọ́ yóò dẹrùn onídìí nígbà wà ń kékeré àwọn bàbá wọ́n pa àwọn wo sàkún kan lọ ìgbà míì bá bá ọmọ tuntun tán àbá rí kọ̀sẹ̀jáyé rẹ̀ wò wọ́n pè wọ́n wo sàkún rẹ̀ bó láà ṣe wo sàkún kan èyàn ó díjú yóò wá gbà wọn sí páyà díẹ̀ pé ẹ mọ̀ pé bàbá ní sàkún kan díẹ̀ nù rẹ̀ lèèyàn rí níbo lè tó kù wá níbo ló wà lẹ̀ jì sí abala tá a mọ̀ nǹkan lónìí. àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a gbọ́ nínú orí abala tá a pè ní abala ohun àwọ̀ yìí èmi lè rò pé wọ́n máa ń lò ó fún ibo ni wọ́n ti máa ń lò ó àkókò wo ni wọ́n máa ń lò ó tí a fi síni nígbẹ́rẹ́ pàkọ́ ni àbá fi jẹ́ èèyàn níjọ́yìn àbí àti ẹ̀ fi ń yíyàn èwo ló jẹ́ ti yìn èwo ló jẹ́ ti jọ́yìn èwo ló jẹ́ ti gbẹ́rẹ́ pàkọ́ èwo ló jẹ́ ti kìlọ̀ èwo ló jẹ́ tàdúà nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ bá ń pè wọlé kẹ wá bá ń fi eléyìí tó jẹ́ tiẹ̀ sáàyè tiẹ̀ ẹjẹ́ mọ̀jà mọ̀mú lómú ẹjẹ́ amálà òlu ẹjẹ́ amásọfún fòṣà 08068676165 ọ̀kanu ẹ̀kejì 09024273808 nígbà tí ẹlẹ́kẹta jẹ́ 09056487177 tálùwà lójú òpó. hello. ẹ o. káàsán o ẹ kú ètò. ẹ̀sán ọlọ́ọ̀ni ṣé o. èmi ni Ahmed Alabi Sulaiman láti ìlú Ẹdẹ nílé ọlọ́dẹ Ìbàdẹ́yìn. ẹ káàbọ̀ sórí ètò yìí. yes sir ẹ kú ètò mo gbádùn tọ̀sán yìí gan-an mo gbádùn ẹ̀ gan-an lẹ́rí ìlú mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n lù lónìí o ìkìlọ̀ wà bẹ́ẹ̀ ìdínigbẹ́rẹ́ pàkọ́ sí wà bẹ́ẹ̀ lẹ́rí yọ̀bíládì fúlù àròkọ tí ń fojú di ara léwu sábà lùrùlù bá fún yàn kéèkéèsọ̀ sọ́ra rẹ̀ ni ó túmọ̀ sí pé ń hùwà kan táwọn ará wájú rẹ̀ tí wọ́n á fi sọ fún pé kó sọ̀rọ̀ ẹ̀ tí tajá tó fẹ́ dùbò ẹ̀kún náà wọ́n fi ń kìlọ̀ fún yàn ni. so ọlọ́run ó ṣàánú wa ẹ kú ètò. ẹ ṣeun bọ̀dá Ahmed láti ìlú Ẹdẹ ta ló tún wà lójú òpó àwọn ti sọ bó ṣe kọ sáwọn nu àbá náà sọ àtúntò sọ. ẹ ṣeun. ọlọ́run ní jẹ́ bàjẹ́. àmì ọlọ́run. Adéyẹmí Alápá láti ìlú Ẹdẹ. bàbá ẹ ṣeun ẹtú méjì inú mẹ́ta. alákọ̀ọ́kọ́ pé kò ní sílé wa ṣe bùgbé yẹn ẹ rí i pé àdúrà ni wọ́n ṣe fún wa. ẹ̀yin ò làdúrà. àdúrà ló bá lọ. ẹlẹ́ẹ̀kejì yòókùládì fòdù aróko tí ń fojú dára lé wọ́n dà pé gàlégàlé rẹ̀ ń pọ̀ wọ́n wá fún ní ìkìlọ̀ pé kọ́ra ṣe o. kó tẹ̀lẹ̀ jẹ́jẹ́. kó tẹ̀lẹ̀ jẹ́jẹ́. lẹ́yìn yọ̀. bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kẹta ti ajá tí ó ń fojú dẹkùn náà tó ń sọ yẹn náà òun náà pé kọ́ mọ́ sí gbéraga kẹ́ń tó jù lọ kò ṣe jẹ́jẹ́ kò ṣe ní ọlọ́run níjọ́ bàjẹ́. àmì ọlọ́run bàbá wa Adéyẹmí Alápá láti ìlú Ẹdẹ olórí ọ̀dọ́. ọkùnrin mẹ́ta àtàbọ̀nu bàbá àdó àrífù. bẹ́ẹ̀ ni jamiu sèmi láti nísà. ẹ ṣeun. gẹ́gẹ́ bí bàbá mi Adéyẹmí Alápá sọ wọ̀bíládì fún àwọn oko tó ń fojú dára lé wọ̀bíládì fún ìjẹ́ ń sọ náà ni wípé kéèyàn mọ́ sí gbéraga ẹni tó bá ní gbéraga ọlọ́run ò ṣe nǹkan fún wá dá kéèyàn ní gbéraga kéèyàn ríra rẹ̀ nílẹ̀ ní èyí ń sọ èyí tí ajá tí ń fojú dẹkùn alẹ́ ara gbéraga náà ni kálukú mọ̀ wà ara ẹ̀. kéèyàn mọ̀ wà ara rẹ̀ bó o bá jí pé bó o ṣe mọ wọ́n ní bó o ṣe mọ ẹlẹ́wà àṣàkàn. má lọ ṣe pé lágbájá má wàá lọ ṣe jù fún ọgbọ́dọ̀ ṣe jẹ́jẹ́. ẹ ṣeun àti fakọmọ kan ọ̀rọ̀ yọ àmì ọlọ́run ẹ ṣeun ẹ já gbà pé bíi méjì àbí mẹ́ta sí i nítorí pé ẹ ǹlẹ́ o. ẹ kú ètò ọlọ́run ṣé o. ẹ kú ọgbọ́n Yorùbá o yóò mọ dún sí o. àmì ọlọ́run. orúkọ tèmi ní Àkànmú Adéjùmọ̀ láti
ìfẹ́ lódùn ìkírun. ẹ ṣeun ẹ káàbọ̀ sórí ètò yìí. ṣe rí orí ẹlẹ́ẹ̀kẹta mo ti kọ́ fẹ́ bẹ̀rẹ̀. ẹ ṣeun bàbá. ṣe rí ẹni tí ò bá tó ni tó bá fẹ́ túbọ̀ sí kan ni ó ní irú ìlú yẹn máa ń wáyé. ìyún ẹlẹ́ẹ̀kẹta ń. bẹ́ẹ̀ ni ẹni ó yẹ ẹran gbogbo ẹran tó lágbára tó ní gbogbo ẹ̀ tó bí kìnìún ló lè fẹ́ yẹ̀yẹ́ kìnìún ewu wa ń tajà. ìtọ́ ẹnu kìnìún lásán bẹ́ẹ̀ ni yóò pẹrẹpẹrẹ ní òyà. ẹ ṣeun bàbá. ìkejì tẹ́wọ̀ yẹn yòbíládì fúlù. bí ẹ bá ẹ tó bá jùlọ tí ẹ bá yájú sí ó mọ̀ pé bó súnlẹ̀ gan-an bó yájú sí ìwọ ló tẹ̀ ní rẹ́rìn ìwọ ló tẹ̀. ìgbà tí ìbá ní kótó máa bẹ́lẹ̀ jẹ́ pé gbogbo ayé sọ lẹ́nu wípé kúnlẹ̀ yòbíládì fúlù. ẹ àkọ́kọ́ gbogbo wa la mọ̀ sí lọ́gbòrò. ẹ ṣé bàbá. ọdún tí ẹ̀dẹ̀ wa ṣe ibùgbé àwọn. ẹ ṣeun ẹ ṣeun. olóòní pẹ̀dẹ̀ wa àtàyè tẹ̀ ń ṣètò àtàwọn tá à ń dá sí náà olóòní fi ẹ̀dẹ̀ wa ṣe ibùgbé àrùn. àmì ọlọ́run àmì ọlọ́run ẹ ṣeun ẹ ṣeun. ṣe rí ntí èdè ìyún rapala wọlé ẹ lẹ́ o. hello orúkọ tèmi ni alhaji yafatau látẹ̀dẹ̀. ẹ ṣeun bàbá. gbogbo olùtẹ́lù lónìí lọ bá gbà mú. ẹ ṣeun. alákọ̀ọ́kọ́ àdúrà ni fún gbogbo wa ní nàìjíríà àti gbogbo ayé pátápátá. ẹlẹ́ẹ̀kejì ọjọ́ kìlọ̀ ọjọ́ ìmọ̀ wọn ara pé mọ̀ wọn ara rẹ o. ara oko tí ń ṣe àgbèrè sí ara ilé tí ń ṣàgbèrè sí ara oko kéèyàn mọ̀ wọn ara rẹ̀. ẹlẹ́ẹ̀kẹta ìkìlọ̀ náà ni ẹni ó duni lọ ó lè dun nínú. ẹ ṣé bàbá èdè tó wá sí mi lọ́kàn gan nu. ẹ ṣeun bàbá wa alhaji yafatau láti ìlú ẹ̀dẹ̀ tọ́ a nílé gba ìpè kankan mọ́ lórí ètò báwọn. ṣé kémi ó kọ́kọ́ tu ká tó fẹsẹ̀ rájò ni àbí kémi ó sọ wòye tèmi àbí ká kọ́kọ́ fẹsẹ̀ rájò náà ẹja fẹsẹ̀ rájò kí n wá padà wá sórí ètò kí n wá sọ ìwòye tèmi alápárò àti àwọn ẹ̀mẹ̀wá rẹ̀. bí ṣẹ̀kẹ̀rẹ̀ ṣe ń ró. Ta ló pé irú àwọn olùbá ìkòsí tó lòdì o àtàlù wọn ní agolo tó máa jù báyìí. èmi náà ń polúkọ ọjọ́ tí mo jọ yìí. yágíyágí.
bá ń gbọ́ pẹ̀kẹ́lẹ́ tá a bá ń gbọ́ pẹ̀kẹ́lẹ́ ẹ má yà sọ́tún ẹ má yà sósì ọgọ́gàn ọ̀nà báyìí náà lálákẹ́ forí sọ iléeṣẹ́ rave 91.7 FM lórí ètò yín ètò wa tá a pè ní èdè àyànkọ́lọ́ ọmọ yín lólùfẹ́ yín Yẹmi Nature àti alápáró pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ òun náà ni àjọ ń gbà síra wa tó jọ ń dún bí ìlú dùndún ọlọ́run ò jẹ́ kí ẹ̀tẹ́ kó wọ ọ̀rọ̀ wa kásáré tú sàkún awọ nígbà tí wọ́n kọ́kọ́ lu ìlú alákọ̀ọ́kọ́ tá a pè ní ó mọ filé àwa ṣe ibùgbé o àrùn karùn èyí tí ń lọ ní ìgboro kò ní filé àwa ṣe ibùgbé o àdúrà nù gbogbo wa náà láti mọ̀ pé àdúrà ní gbà agbára ìgbà lóòótọ́ àásàpá àti àásè gbogbo ohun tó bá yẹ ká ṣe àmọ́ wọ́n ní ò bá àbọ̀ sùn ò bá àbò sà kò sí ti gbọ̀lẹ́ bí ṣe apá ẹni ìyẹn ò kọ́kọ́ kópa tiẹ̀ náà bí èèyàn bá ti wá kópa tiẹ̀ yóò wá fẹlẹ́ ìtókù lọ́lọ́run lọ́wọ́ torí àdúrà nígbà agbára ìgbà bàbá mi kan ní Mọ́kọ́lá lọ́hùn aláyòókà yóò pé àdúrà nígbà agbára ìgbà èèyàn bá àmọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ tí ò bá fi lọ́lọ́run lọ́wọ́ aṣòro ṣe bí n tọ́lọ́run ò lọ́wọ́ sí arọ́run wọ́pọ̀ ṣe délé tọ́lọ́run lọ́wọ́ sí ni ayé kẹ́sì á máa wo èpè ìsunlẹ̀ àdúrà náà ìsunlẹ̀ a sì ti wá gbàdúrà lónìí nù pé kò ní filé àwa ṣe bùgbé o àrùn karùn èyí tí ń bẹ ń gbòòrò ká filé àwa ṣe bùgbé kò sì ní filé wa ṣe bùgbé lágbára ayára bíi lókè àkọ́kọ́ nu ẹlẹ́ẹ̀kejì òbí ládì fúlù ìgbàwó là ń lò ẹnìkan bá wà tó bá sọ pé tó bá rò pé bóyá tara alẹ́ bò ó sẹ́mi padà kò ṣe bẹ́ẹ̀ ìyá kan bàdàn wọ́n ń porúkọ ìyá àmàlà níta iná straight àwọn èèyàn mọ̀ pé ó kọ̀ọ̀kan ní jẹ́ iná straight ní tí ìyá wọn ń pera rẹ̀ ni pé illiterate lèmi o ìyá òwà mọ̀ tó mọ kò mọ bí ó ṣe pé illiterate wọ́n pé iná straight wọn la kúkú fún abẹ́rẹ́ sí pé ìyá ní iná yòbí ládì fún olùkéde alọ́kọ náà mọ̀ pé lọ́ta ara ta yòbí ládì fún olù rẹ láì pé ara oko tó bá fẹ́ fojú di ara alé yòbí ládì fún olù rẹ bó bá wà níbì kan sóòsì àárí sórí ibi tí wọ́n wà lónìí tó rò pé lé ni tó bá tún dẹ́gbẹ́ àwọn kan mọ̀ pé kò ní wọ́n wà ẹ bó ṣe nínú àmọ́ bára wa ń wájú ni tíkẹ̀ láì fọn àmọ́ bára wa ń wájú ni ìtumọ̀ rẹ̀ nu ẹlẹ́ẹ̀kẹta òun náà ni wọ́n sọ pé kò yá ajá ó yẹ ẹran kó dùbú ẹ wọ́n bá ní èèyàn dùbú èèyàn bí ìgbà tí èèyàn lọ tó lọ dènà dèèyàn bì kan ni àwọn bàbá wa ní àwọn bàbá wa mọ̀yàmọ̀yàn wọ́n sì sọ wọ́n sọ pé bẹ́ẹ̀yàn bá ẹni tí ò tó ní mú ti dènà dé ni àjẹkúnyà òun náà ni ó jẹ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo àwọn tó pè sórí ètò lónìí sọ wípé ẹ kú àìbínú ọjọ́ mẹ́jọ á tún mú àkọ́tún ètò yìí tó jẹ́ tá a pè ní èdè àyàn á tún mú wá á pò lágbára ọlọ́run gbọ́ngbọ́n kan sí Thompson Taiwo mo sọ pé ẹ ṣeun àdúpẹ́ ẹ jẹ́ àfẹsọ̀ rájò ká mọ̀ bá a lọ eré tí mo fẹ́ kẹ́ ẹ lùlù sí òun náà ní pé ká mọ̀ sọ pé tẹ́fẹ́ ó dókèrè tẹ́fẹ́ ó dókèrè a ò ní rí ibi nílẹ̀ yìí ó dókèrè rè tẹ́fẹ́ ó a ò ní rí ibi nílẹ̀ yìí ó dókèrè rè tẹ́fẹ́ ó. ẹ máa sọ báyìí gbogbo ẹ̀yin aráalé ẹ máa sọwọ́ síwájú èdè àyàn ni Yẹmi Nature rave 91.7 FM Corolla ó dókèrè COVID-19 ó dókèrè tẹ́fẹ́ ó dókèrè tẹ́fẹ́ ó dókèrè. ọ̀kín lọ́ba ẹyẹ nínú igbó olúfàní baálẹ̀ gbogbo àwọn afàyàfà ìkànnì rave 91.7 FM láwùjọ òkodoro ọ̀rọ̀ eré ìdárayá àti ìròyìn oníyàjóyàjó bàbá abẹ́là ṣe. lóòótọ́ kò lórí o tó dirí láti dirí ẹwà fákùkọ ìkànnì rave 91.7 FM ayọ̀lẹ́yìn bí òṣùmàrè àwákọ̀ aláwùrábí ló dirí ẹwà fákùkọ wa. erin tóbi nígbó ẹfọ̀n gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ lọ́dàn ṣùgbọ́n bó ṣe tóbi tó kìnìún olólà jùlọ bá gbogbo wọn. rave 91.7 FM àwa lọ́ba. oúnjẹ òkèlè tó gbàdé oúnjẹ òkèlè tó fani mọ́ra ẹ pé kí n bọ́ Chris super ó dé nìyẹn. ìwọ ṣáà ti fi kọ́ ọbẹ̀ mọ́.
mọ́lẹ̀ gbọ́gbẹ́ sọ́mu ó yá pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí Elkris Super Oat pẹ̀lú ọbẹ̀ ìṣápá Elkris Super Oat. Elkris Super Oat jẹ́ lájẹgbádùn kára rẹ̀ jí pépé. Sísọkún àkọ́kọ́ ọmọ tuntun ní yàrá ìbímọ àti ìṣẹ́jú kìíní ó yẹ kí a máa gbé àwọn ọmọ tuntun fún àwọn ìyá wọn láti fún wọn lọ́yàn lọ́gán tí wọ́n bá ti bí wọn. Mílìkì alákọ̀ọ́kọ́ aláwọ̀ òféèfé tó kì pọ́pọ́ ní àwọn èròjà aṣaralóore tí àwọn ọmọdé nílò láti dàgbà pẹ̀lú okun àti orí pípé. Béèrè lọ́wọ́ àwọn oníṣẹ́ ìlera láti gbé ọmọ rẹ sí ọyàn rẹ ní wákàtí tí o bá bí wọn. Má lo omi, má lo oje, ọyàn mímu nìkan. Bẹ̀rẹ̀ pẹ̀lú ìpele gidi fún ọjọ́ ọ̀la tó dára. Ìkéde yìí wá láti Federal Ministry of Health, ilé-iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Alive and Thrive àti àwọn alábàáṣepọ̀ mìíràn. Ajá ló níṣẹ́ gbígbó, àgbò ló níṣẹ́ kíkàn, onírèsé ló níṣẹ́ ìgbáfífín. Ìkànnì Rave FM ló ní ìròyìn òdodo tí ò fárí apá kan dápá kan sí àti àwọn ètò akọ́nilọ́gbọ́n tí jẹ́ kí tọkọ-tìyàwó jìjàdù àpótí pẹ̀lú àwọn orin tó dọ́ṣọ̀. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ọwọ́ àbá mi ṣàríyá. Ẹ fílẹ̀ síbẹ̀, Rave FM láyé ń gbọ́. Èmi Òṣùpá Sáyídì. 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 If I dey play my Fuji style, then they say they like the kind of my Fuji beat. If I dey play my Fuji style, then they say they like the kind of my Fuji beat. If I dey play my Fuji style, then they say they like the kind of my Fuji beat. Èmi Òṣùpá Sáyídì. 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 Anytime Òṣùpá dey play, I dey enjoy Fuji beat. He get melody, he get percussion to tell you to ga. Anytime Òṣùpá dey play, I dey enjoy Fuji beat. He get melody, he get percussion to tell you to ga. And anytime Òṣùpá dey play, I dey enjoy Fuji beat. He get melody, he get percussion to tell you to ga. Èmi Òṣùpá Sáyídì. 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 Ọmọdé ẹ dára sí jó mi, àgbààgbà ẹ dára sí jó mi, ọkùnrin ẹ dára sí jó mi, obìnrin ẹ dára sí jó mi. Kó tó di ipò nílùú mi lọ, kó má di ìpégbà tí ń bàjó. Lónílùú gbèlú tọ̀tẹ̀ yìí tún ga. Ọmọdé ẹ dára sí jó mi, àgbààgbà ẹ dára sí jó mi, ọkùnrin ẹ dára sí jó mi, obìnrin ẹ dára sí jó mi. Kó tó di ipò nílùú mi lọ, kó má di ìpégbà tí ń bàjó. Lónílùú gbèlú tọ̀tẹ̀ yìí tún ga. Àlọ́ ọmọdé ẹ dára sí jó mi, àgbààgbà ẹ dára sí jó mi, ọkùnrin ẹ dára sí jó mi, obìnrin ẹ dára sí jó mi. Kó tó di ipò nílùú mi lọ, kó má di ìpégbà tí ń bàjó. Lónílùú gbèlú tọ̀tẹ̀ yìí tún ga. Èmi Òṣùpá Sáyídì. Èmi Òṣùpá Sáyídì. Èmi Òṣùpá Sáyídì. Èmi Òṣùpá Sáyídì. Àní èmi Òṣùpá Sáyídì. Èmi Òṣùpá Sáyídì. Igbo kwenu, kwezu enu. Una know wetin happen now? Make una join me na dance this music here. Na. Èmi Òṣùpá Sáyídì. Èmi Òṣùpá Sáyídì. Àní èmi Òṣùpá Sáyídì. Èmi Òṣùpá Sáyídì. Àní èmi Òṣùpá Sáyídì. Èmi Òṣùpá Sáyídì. Èmi Òṣùpá Sáyídì. Èmi Òṣùpá Sáyídì. Àní èmi Òṣùpá Sáyídì. Ajá ló níṣẹ́ gbígbó, àgbò ló níṣẹ́ kíkàn, onírèsé ló níṣẹ́ ìgbáfífín. Ìkànnì Rave FM ló ní ìròyìn òdodo tí ò fárí apá kan dápá kan sí àti àwọn ètò akọ́nilọ́gbọ́n tí jẹ́ kí tọkọ-tìyàwó jìjàdù àpótí pẹ̀lú àwọn orin tó dọ́ṣọ̀. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ọwọ́ àbá mi
ẹ fílẹ̀ síbẹ̀ Rave FM láyé ń gbọ́. pè mí wò sàmí wò bọ́pẹ̀ mi lórúkọ tó pè mí máa jẹ́ o. pè mí wò sàmí wò bọ́pẹ̀ mi lórúkọ tó pè mí máa jẹ́ o. máa jẹ́ alábẹ́. Pasuma làbáìkà ọ̀rọ̀ bọ̀ kí bọ́ kiri ètò ìníṣẹ́ ètò kásán. pè mí wò sàmí wò bọ́pẹ̀ mi lórúkọ tó pè mí máa jẹ́ o. àwọn tèmi náà sọ pé kí làwọn alọ́jọ́gọ́ tó tí ò sí lápò ṣòkòtò wa. àwọn tèmi náà sọ pé kí làwọn alọ́jọ́gọ́ tó tí ò sí lápò ṣòkòtò wa. lábẹ́. tí lóòkè tó kéjẹ àjíbọ́lá ó pé wá ní tiwa. ìbá báraka tàbí ṣùgbọ́n kan àríkò sílẹ̀ alábílẹ̀ wa. orí mi ìlú mi tó ń gbọ́ lẹ́wọ̀n yẹn fi gbàgbọ́ pé ẹ̀ńtà tẹ́lẹ̀ àṣàrẹ̀ mi à. wọ́n fi fò tẹ́lu pé pàṣọ ní choice mọ́. orí mi ìlú mi tó ń gbọ́ lẹ́wọ̀n yẹn fi gbàgbọ́ pé ẹ̀ńtà tẹ́lẹ̀ àṣàrẹ̀ mi à. wọ́n fi fò tẹ́lu pé pàṣọ ní choice mọ́. stability ti kọjá gbogbo ayé ni wọ́n gbà. infinity ló tún tẹ̀lé. shoppers tún jáde gbogbo ayé ni wọ́n jọ Àlàbí. ìfẹ́ ṣàṣà ní bàbá bẹ̀rù. bí orin tìrẹ ó máa jó mi òwúrọ̀ lọ. stability ti kọjá gbogbo ayé ni wọ́n. infinity ló tún tẹ̀lé. shoppers tún jáde gbogbo ayé ni wọ́n jọ Àlàbí. ìfẹ́ ṣàṣà ní bàbá bẹ̀rù. bí orin tìrẹ ó máa jó mi òwúrọ̀ lọ. ọmọ bí ẹ̀mí sẹ́ńtẹ̀ mi sáwùjọ. ọmọ bí ẹ̀mí sẹ́ńtẹ̀ mi sáwùjọ. orin mi Àlàbí pásítọ̀ àjìbọ́yà. torí lékelekele mi Àlàbí. mo yàtọ̀ sápàrọ̀ yẹn abájọ pípọ́. ẹ bá ń fa àwọn ẹni mi à. kọ́mátàkó sáàlà mi Àlàbí. ìràwọ̀ mi bó ṣe ń tàn yìí òun mo lè fi wé àfi bí afẹ́fẹ́ torí kò sójúmọ́ kan afẹ́fẹ́ ó má fẹ́. kò sí bójú ṣe lè rọ̀tọ̀ àdá ọ̀yẹ́ bá mú làmú ju ó sì máa lọ títí ayérayé afẹ́fẹ́ máa fẹ́ ní ìràwọ̀ mi wà sọ́ra bí títí ayé mi ó sì máa bẹ́. ọ̀gẹ̀dẹ̀ tó kókó yẹn ló máa dín kí burúkú bó bá dọ́là bí ayé ṣe rí nìyẹn. bàbá wa sá lórí lọ́mọ rẹ̀ sẹ́kẹsẹ̀ jí fún ẹ ilé pọ́ńsì àlẹ́ àṣìkágò ó pè mí lamẹ́ríkà bàbá kò tó máa lò ó alábíwé sí ibọ̀ ẹ̀ bàbá junior ìwà ọ̀gẹ̀dẹ̀ tó kókó ẹ̀ ló máa ní kí burúkú bó bá dọ́là ilé ayé ṣe rí nìyẹn. area akọrin bíẹ́rì ẹ̀ lọ́rọ̀ ayé jíbọ́ tó bá lọ síwájú àtúwọ̀ ó sẹ́yìn ní alábíà tó bá sọ̀rọ̀ èèyàn kúkúrú ó lè jẹ́ ní kíkà pásítọ̀ jẹ́ni àṣẹ sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ èèyàn dúdú ó lè jẹ́ ní pupa Àlàbí jẹ́ni àṣẹ sọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ tó kọ̀ọ̀kọ̀ ẹ̀ ló máa ní kí burúkú bó bá dọ́là bí ayé ṣe rí nìyẹn. torí látàyé dáyé èèyàn lèèyàn máa jẹ́. torí látàyé dáyé èèyàn lèèyàn máa jẹ́. títí ayé á ní pẹ̀ fún èèyàn á sì máa jí ni.
fẹ́ nìyàn o tọ́wọ́ òmùrè fi sílẹ̀ o ọlọ́run ló lè sọ. bó bá ṣọ́rẹ́ fẹ́ nìyàn o tọ́wọ́ òmùrè o fi sílẹ̀ o ọlọ́run ló lè sọ. Jíbọ́lá black and white lọ́rọ̀ lé ayé àlàfímọ́ wíkọ́ front and back lọ́rọ̀ dúníà o ìyẹn ojú rárá. Nígbà tó payé lọ́pàá dáhùn pàṣẹ mo ṣì rí wí. Ẹni tó ṣeun tó dùn ẹ̀kan lè ní. Kò lè ṣeun tí á dùn ẹ̀. Ó bá dọ̀la. Kò lè ṣeun tí á dùn ẹ̀. Ó bá dọ̀la. Ọ̀rẹ́ ni wọ́n bá bàyà o. Òótọ́ ni láàpá kan ṣùgbọ́n tá a bá tún dàrú o. Ó ṣeré kò pé ní ọlọ́wọ́ ọkọ̀ ìbá nínú. Ṣùgbọ́n rẹ tó dọ̀rọ̀ sọ́wọ́ èèyàn lọ́rùn o. Sátìrámọ́nì má jẹ́ bá àwọn ṣe yẹn. Ọ̀rẹ́ ni wọ́n pọ̀ sí wàrísì o. Òótọ́ ni láàpá kan ṣùgbọ́n tá a bá tún dàrú o. Ó ṣeré kò pé ní ọlọ́wọ́ ọkọ̀ ìbá nínú. Ṣùgbọ́n rẹ tó dọ̀rọ̀ sọ́wọ́ èèyàn lọ́rùn o. Sátìrámọ́nì má jẹ́ bá àwọn ṣe yẹn. Ṣòkúra ni lọ́yìn ń ó ṣe ṣàbíyàwó ọ̀nà pẹ̀ mi kọ̀ọ̀kan ni. A kì í ṣe é ṣe táwọn ẹni mi ò mọ̀ fún wa. Táwọn bá sẹ́yìn lóore tí ṣe tẹ̀síwájú. Lọ́lọ́run fi pinnu lọ́kàn òun kan máa ṣẹ̀sùn orin tó pọ̀ Fàjíbọ́lá. Mẹ́kọ̀ọ́ lẹ̀rọ èdè èyí tí mo bá pè. Sínú orin fújì mi lé kọ́rọ́kọ́ ṣe bẹ́ẹ̀ o. Àlejò bàṣọ wọn dà létí ẹni gbọ́ dàbí ọ̀yọ́. Kò ṣe yẹra fún máa gbọ́ àìjó. Orin tó jẹ tí gbèsè tálùjọ lẹ́yà pani. Ajíbọ́lá délére o. Àlàbí délére ńlá. Ajíbọ́lá délére. Àlàbí délére ńlá. Ṣé borí mi ló ṣe pé lẹ́yìn fún mi pàtó? Ni mo ṣe ṣe mi tí ò dé ti ṣòro. Kẹ́ni pé mo lórí lọ́wọ́ ẹ̀. Àlàbí délére ńlá. Gbọ́gbà ẹ ló gbà wípé má kọjá mi olùgbàlà kí sórí ẹ̀. erin tóbi nígbó ẹfọ̀n gbọ̀rẹ̀gẹ̀dígẹ̀ lọ́dàn ṣùgbọ́n bó ṣe tóbi tó kìnìún olólà jùlọ bá gbogbo wọn. Rave 91.7 FM àwa lọ́ba. Àníjó fújì lárinrin ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹ lè wá ọ́sítàǹdì kẹ́ máa jó. Oníjó fújì lárinrin. Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹ lè wá ọ́sítàǹdì kẹ́ máa jó. Orí takata gbọ́ tó tẹ́wọ́ jó. Tíná kò gbọ́ tó tẹ́wọ́ jó. Ìtì kò gbọ́ ó tẹ́wọ́ jó. Ìta ló gbọ́ wọ́n tẹ́wọ́ jó. Nàìjà gbọ́ wọ́n tẹ́wọ́ jó. Wọ́n láwọn lọ́nà ìsà. Màrìwò sálẹ̀ rí yẹn egúngún mi kò ì dé. Ayé ẹ má pa kádàrá mi dà sábúrú o. Ìwálé mi ọmọ alájí àgbà o. Agbájé lọlá olórin ìbà ẹni mo ṣe kíráwọ̀ mi máa ṣe wọ̀ gbogbo. Ó lọ. From your moment-defining radio station, Rave 91.7 FM. It's 2 p.m. This is His Lordship the Alamu Man. On Rave 91.7 FM, Oshobo, it is 60 minutes of music.
Word of Scripture. Our scripture is taken from Jeremiah chapter 23 verses 1 and 2. And I read. Conversation, editorial opinion, and mental gymnastics. All in a potpourri presentation we call A Time with the Alamu Man. We serve you once every week, 2 to 3 p.m. on Thursday. Tune in and catch the fun. It is the shortest 60 minutes you can travel on radio. It is the 26th day of March. The world has marched on for 26 days in the new month, and we have only 5 days more to go. Yes, before the third month of the year marches out of history and reckoning. It has been 1 month of a leveling of all economies by the virus called Corona. From China to Japan to Korea, the virus called Corona has rampaged the whole world in very menacing strides. So much so that presidents are now jittery, prime ministers are equally so, economics. All their decision-taking process have been anchored on Corona. The high and the low are contracting it. Deputy Prime Ministers, Prince Charles, the heir to the English throne, wives of the high and the low. Here in Nigeria, a chief of staff, a governor, and other high-placed people are now being kept in isolation. Governors are going into self-isolation because of what the coronavirus is doing. It is killing. And many stars, the star called Manu Dibango, has paid the supreme price through coronavirus. Oh yes. We are counting. Thousands of people have died. Hundreds of thousands have contracted COVID-19 as we know it today. Well. The show is A Time with the Alamu Man. 60 minutes of good music. It is not a focus on COVID-19. It is the 22nd, or rather 202nd edition, and it comes your way with the studio time reading 5 minutes gone past the hour of 2. A Thursday afternoon. I am His Lordship. You call me the Alamu Man, and I respond by saying I'm His Lordship. Let's go in search, as is our practice. We search for the scriptures. We are settling today on 1 Peter chapter 2, verse 9.
What does 1 Peter chapter 2, verse 9 say? It reads, and I quote, "But ye are a chosen generation, a royal priesthood, an holy nation, a peculiar people, that ye should show forth the praises of him who hath called you out of darkness into his marvelous light." That is today's scripture. It is a scripture we need to hold on to. It is an assurance for all who believe in God that COVID-19, or whatever by which name it is called, Nigeria will remain a holy nation, and we, its citizens, are a chosen generation. We belong to the royal priesthood. And so COVID-19, COVID-20, COVID-21, whatever it is so called, will come and pass because we have confidence in him as an overcomer, and his overcoming spirit is entrusted unto us. Seven minutes gone past the hour of 2 o'clock. Our next destination is 3. But then this show is a segmented show. We are on to the segment we refer to as the throwback. We have just listened to the scripture searching, and that's the first segment. This is the second. In another 22 minutes' time, we will break up to make up because we will be coming your way with our editorial opinion. And today we'll be talking COVID-19, Nigeria, and the new culture of social distancing. That will be our focus. That will be much later. There is going also to be a special conversation. I won't tell you who my conversationist is, but I will just tell you that you sit back and watch us. Today is the 26th. I am both glad and sad. Why am I glad and sad? I'm glad because this woman is 76 years old today. I am sad because 2 of the world's music legends died in the course of that week. I'm talking of Kenny Rogers and Manu Dibango. But I am particularly glad because her name is what? Diana Ross is 76 years old today.
was born on the 26th of March 1944 as a very little girl, black girl. She was given the name Diana. Her parent was Ross, so she became Diana Ross. Diana Ross. Then marriage took her into the hands of Ellis Silberstein, and so for some time she became Mrs. Silberstein. Together, she lived with that husband, and they had 2 daughters. That was before the marriage broke up. He lived in me. Background is Diana Ross, a special song of the olden days, Touch Me in the Morning. I don't know whether she would have loved her new husband to touch her in the evening. Her new husband became Ellis, what did I say? Ellis Silberstein was the initial husband. Later on, he married a Norwegian shipping magnate, Arne Endless. Took Diana Ross for a wife, and that marriage also produced 2 sons. So Diana has 2 sons and 2 daughters. More life, but I can't watch love die in the warm of the night. If I've got to be strong, don't you know I need to have tonight? When you're gone, till you know I need to lie here and think about the last time that you touched me in the morning. Then just close the door. Leave me as you found me, empty like before. Wasn't it yesterday we used to laugh at the wind behind us? Didn't we run by every means the queen of rhythm and blues? The late 1960s, all through the years of the 1970s and the early 1980s, Diana Ross reigned supreme. Well, I must inform us, the union between her and Arne, the shipping magnate, also went sour, and the 2 had to go their separate ways. And this explains why in the last 20 or so years, you have always been hearing Diana Ross, and no change in name. Here was a great lady, born on the 26th of March, 1944, 76 years old, waxing stronger. Remember, she was the lady who sang the theme song of that popular film, Mahogany. Time will not permit us to play that song here. A quarter of an hour gone past the hour of 2 o'clock. It's a Thursday afternoon. I'm taking charge of business, the business of putting some measure of fun into your lifetime. Kenny Rogers was a great man. He is also gone. He never went the way of the virus. He died in natural circumstances. Nigerians will remember him for the many great songs he performed and did.
One of them is ready, and it is entitled Green Green Grass Fold. If wishes the old hometown looks the same as I step down from the train, and there to meet me is my mama and papa, and down the road I look, and there runs Mary, hair of gold and lips like cherries. It's good to touch the green, green grass of home. Yes, they'll all come to meet me, arms reaching, smiling sweetly. It's good to touch the green, green grass of home. The old house is still standing, though the paint is cracked and dry. And there's that old oak tree I used to play on. Down the lane I walk with my sweet Mary, hair of gold and lips like cherries. It's good to touch the green, green grass of home. Green Green Grass of Home, Kenny Rogers, Friday the 20th of March 2020. The 6 decades music career of Kenny Rogers ended when the music legend passed away peacefully, surrounded by his family. Born in Texas, the United States of America, played music at Nashville, a 3 times Grammy Award winner. His evergreen tunes included what you have just listened, the popular Lucille and The Gambler. Another song I want you to listen to is If Wishes Were Horses. If wishes were horses,